lóòótọ́ èmi ìyàwó ẹ̀jọ̀ lásìkò lọ́dún kẹrin bọ́ ẹ̀yìn mo sì gbàrọ̀ ni bẹ́ẹ̀ni àrọ̀ mo gbà. I don't understand. mo gbàrọ̀ ni ìyàwó bàbá mi di sùdẹ̀ ń pariwo yẹn ìyàwó bàbá mi yàbí oyè ọ̀fẹ́ tó parẹ́ sẹ́wọ̀n. ẹ tún máa gbọ́ ìyàwó mi tẹ́ ń lu ìyàwó ìyẹ́ an fẹ́ tó pa an gbàlẹ́ fún ọ náà sẹ́yìn fún tó ikú kí n sọ ọ̀rọ̀ tí a ti sọ yìí kí n tójú wọn wò ẹ tí wọn bàbá náà jẹ́ fún mi o tójú wọn wò débi pé ìyàwó mi fẹ́ wojú wọn o nígbà tí wọn fa ọ̀rọ̀ okó mọ́ra wa lọ́wọ́ ká ti ń fọ̀rọ̀ okó mọ́ra wa lọ́wọ́ ni mo ti yin ìyàwó wọn nù. ẹ dúró bàbá ẹ já padà díẹ̀ àrò lẹgbà. bọ́ bá àrọ̀ ni. ẹ fẹ́ kí wọ́n mọ̀ bí ṣe rí lára. bẹ́ẹ̀ni ó gba àrọ̀ ni. àwọn èwo lẹ sọ pé àwọn kọ́kọ́ ṣe. ìjábọ̀ ṣe ni ìyàwó bàbá mi. bó ni ẹ̀yin àti wọ́n ti tán. tani. ẹ̀yin àti bàbá yìí. àìsàn máa kiri ọmọ apòmùjọ níyà. àjọlọ lóko ní kiri ni. ọmọ apòmùjọ ní. bẹ́ẹ̀ni ìdíjà tèmi lè wà mẹ ìdíjà tẹ náà wà mẹ. ọmọ apòmù ní àìsàn máa kiri wọn. àwọn wọ́n bá ìyàwó bàbá yín sùn. bẹ́ẹ̀ni àná mi bùn mi ọ̀rọ̀ gbàdé fún wọn dùn wọ́n sì bá sẹ́yìn oṣù kù. ẹ tó tún wá jẹ́ ìyàwó yín. ìyàwó tó jẹ́ ìyàwó fún ìyàwó tèmi. iná ni ẹ tọ́ ẹ pé ọkọ kan náà. wọ́n ní ẹ fẹ́ lù pa yìí. ẹ jẹ́ n tú bóyá kò yé mi ni o.